èkejì kò jọjọ́ tí mo lọ oko lẹ́gbẹ̀dì bì. Ẹgbẹ̀dì tó sí wá ní. bẹ́ẹ̀ ni lẹ́gbẹ̀dì tí mo kan ẹbọra lójú ọ̀nà. òun àmì àti ẹ̀ ò ní problem ṣùgbọ́n kò gbà kí n lọ mo sì padà wálé. lérè bá lọ wẹ̀ lódò wípé bóyá bí òṣùmàrè àbí nǹkan sólóòtọ́ ni. irọ́ wọ́n ń parọ́ ó lákọ ó lábo òjòlá ó lákọ. èrè ọ̀tọ̀ èrè òjòlá ọ̀tọ̀. ó ní ìyàwó ẹ̀ ọ̀ká ló sì bí gbogbo wọn. ọ̀ká ọmọ jù pẹ́ kúrú báyìí lọ. ó ní iye oníbíàn ẹ má parọ́. oògùn ọ̀wọ̀n ẹ ló pín sí bí ọ̀nà bíi mẹ́fà. bẹ́ẹ̀ni. ẹ̀nà àkọ́kọ́. Elédùmarè ìbà rẹ o ìbà ọba ọ̀kan ṣoṣo tí torí ìkànṣe kan tí kì í fi kan bà kan jẹ́ ọba alágbára tí fagbára gbàgbára lọ́wọ́ alágbára ọba tó dá ayé tó dá ọ̀run láìsí làálàá láìṣe wàhálà ìbà Elédùmarè o ìbà bàbá ìbà yèyé ìbà ọkùnrin ìbà obìnrin ìbà oyún inú ìbà àṣẹ́ẹ̀dí ìbà gbogbo àwọn tí wọ́n wà ń bí lẹ́nìí mojúbà yín o ẹ ṣeun gidi gan ìbà Elédùmarè bó tó ṣèbàlẹ̀ ẹ̀kan sí i bàbá mo sì bá yín o ẹ ṣeun Sunday Èjìwùmí olórúkọ tèmi mo kí yín ní gbogbo ibi tẹ́ ẹ sí lórí ọ̀fẹ́ àti wọn wò wá mo kí yín káàkiri orígun mẹ́rin àgbáyé ìlú Ìdó Ọ̀ṣun òun ni mo tún wà báyìí mo wà pẹ̀lú bàbá mi olóyè Akíọlá Ìfẹ́dayọ̀ àwọn ni akéwèjẹ ọdẹ ti ìlú Ìdó Ọ̀ṣun àbí mo parí bàbá ẹ jẹ́ káyìn ẹ bá ń bàbá ní ìkẹ́ bá ń fi ẹ̀yìn náà dárúkọ yín fáwọn tó ń wò wá nílé. orúkọ mi ni Chief Akéwèjẹ ọdẹ Ìdó Ọ̀ṣun. Akíọlá Ìfẹ́dayọ̀. akéwèjẹ ọdẹ tìlú Ìdó Ọ̀ṣun. Akéwèjẹ Akíọlá Ìfẹ́dayọ̀. ẹ ṣeun ẹ jẹ́ kí n béèrè báyìí bàbá tí n bá ní ká wá ní káàkà ó tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n yẹn kọ́ wa ìran wa ni màá bẹ̀rẹ̀ ìbọn yín ọdún mẹ́ẹ̀ẹ́dógún. nínú ìran yín wọ́n kọ́ yín níṣẹ́ ọdẹ. wọ́n kọ́ wa wọ́n à ní sọ pé lágbájá báyìí ni kò ṣe yìnbọn wọ́n yẹn kọ́ wa. yóò kàn gbọ́ ọmọ náà ní pé yóò sì gbébọn kìlá. bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run obìnrin wa náà yìnbọn. tí mo fẹ́ bẹ̀rẹ̀ gan-an pé sọ́bìnrin náà lè yìnbọn obìnrin náà lè ṣiṣẹ́ ọdẹ. wọ́n yìn ṣùgbọ́n wọn fi pẹran báwa ṣe fi pẹran. àwọn kẹrò pé jẹ́ nǹkan mú bí iṣẹ́ ẹ̀gbẹ́. wọ́n yìnbọn. ó dà ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan wípé. orí àǹtí mi gan pàjáwò ọmọ bíbí bàbá mi ni ó fi ìbọn pàjáwò. tó jẹ́ obìnrin. ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀ ń sọ ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ọdẹ bíbí ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ọdẹ. 1987. ó ti pẹ́ o ẹ̀yin gẹ́gẹ́ tó ọmọ ọdún mélòó ń gbà tẹ́ bẹ̀rẹ̀ sí ọdẹ pé. a ní ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún. 15 years kọ́ àbí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ọdẹ. ọkùnrin làdá. àjẹ́ pé mo wà pẹ̀lú mo tó wà lórí ọ̀dọ̀ ìkan lára àwọn àgbà ọdẹ. kódà ẹ jẹ́ n béèrè báyìí. ẹ gbọ́n o àwọn ọdẹ wù mí wà o. tó jẹ́ pé ó wù mí pé èmi náà fẹ́ ṣiṣẹ́ ọdẹ pé mo ṣe rí bẹ́ẹ̀ ṣe múra yìí ó wù èmi náà pé ajé mi náà múra báyìí kẹ́mi náà máa ṣiṣẹ́ ọdẹ mo wà. a mọ nǹkan wọn ṣùgbọ́n àwa kọ́. ẹ ń bọ̀ àwọn tẹ́ ẹ bá kọ́ ọ̀hún ṣé wọ́n sì mọṣẹ́ dáadáa. ó yọ lọ wọ́n ń tura. àwọn náà máa ń kọ́ nígbà tí ẹ bá lọ ń kọ́ sí abẹ́yà bí iṣẹ́ télọ̀ àbí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tèmi ń sọ. iṣẹ́ ọdẹ ò ṣe é kọ́. ìdí ni wípé ẹ tán bí sínú ẹ̀hún ẹ wò báyìí eré lè mọ̀ bọ̀ báyìí ó ń bọ̀ o kí n sì wà láàrin yìí ń gbé yìí ń gbé ṣùgbọ́n ọdẹ wù mí ó yàtọ̀. ọdẹ wù mí ní ọkọ tàbí mẹ́yìn pé eré òun lè má mọ bí ó ṣe yìí pé ẹran ń bọ̀ o ẹ ó ti ń bọ̀ lókè o ọdẹ àwa tá ń bí sínú ẹ̀ àápà ṣùgbọ́n ọdẹ wù mí ò lè mọ bí ó ṣe yìí. ó dà ẹ jẹ́ n béèrè báyìí báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ gan ìlú wo lẹ ti bẹ̀rẹ̀. ilẹ̀ Olújì. ilẹ̀ Olújì lẹ ti bẹ̀rẹ̀ báwo lẹ ṣe bẹ̀rẹ̀ nígbà náà. ẹ ní dàm. ṣe bàbá. àwa èmi jìbọn bàbá mi gbé. ó lè mọ̀lẹ́ yóò pè báwọn. ó lè kọ́ nu. kí wọ́n nu. bá a ṣe máa ń ṣe nu. ọdẹ. tó bá kájú ẹ̀ pé èmi náà lè ṣe jẹ́ lọ gbé. èmi náà gbé. ìgbà tí mo lọ ẹlẹ́dàá ọgbọ́n ògùn ọgbọ́n mi ní parọ́ aláṣẹ mi kọ́kọ́ pa. aláṣẹ. ní ọ̀hànràn tó máa ń pè lọ́hànràn. tí mo ṣe kùn. ó mú pa. tó jẹ́ pé mo pa ẹran aláṣẹ ẹ̀yìn kọ́kọ́ pa. mo lọ lọ́jọ́ kejì mo pàdán.
bàbá wa ń bi mí pé kí máa ń ṣe ajá ló kẹrin. èèyàn ló pa. wọ́n ní ìbọn mọ̀ ni ẹ mọ̀ pàápàá kásá mọ́ fọ̀rọ̀ ògùn ọjọ́ kẹrin ni bàbá lọ ràbọ̀ fún mi. ọjọ́ kẹrin dẹ́ jí bàbá gbé. ó wá dálé mo sún fèmí náà pé. ó ti tó sọdẹ bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ sí ọdẹ ńgbà náà nù. ẹ jí bàbá gbé. mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ bàbá òun lónìí mo ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lénìí mo pa gidigidi. nígbà báyìí ìbá rẹ̀ lọ́rùn ibi tí mo bá ṣẹ́ dé nídùú Ọ̀ṣun yìí mo pa gálà mi pa máa pa tó 9. ìgalà bẹ́ẹ̀ ìgalà ló yìí mà sí ẹran rírọ̀ wa. nídùú Ọ̀ṣun yìí ẹlẹ́rìí mi wà bí máa pa tó 9. kọ́nà Olódùmarè kó bá ń lọ́ra bàbá ọjọ́ tí mo pa gidigidi a lọ sọ́gìrì ní Ọ̀wẹ́nà rìsáàfù Ọ̀wẹ́nà mo bá rí kí lè ṣe màálù lélẹ̀ ó dúdú màálù ò lè wọnú bí ó dúdú họhọ báyìí bẹ́ẹ̀ kò níwò bá yìnbọn sí mo sáà pa ìgbà táwọn èèyàn tó máa ń bá wa kó ẹran torí kí ni tractor ni wọ́n máa fi ń bá wa kó ẹran àkọ́kọ́ tí màá pa láyé. ẹ sì lè gbàgbé mọ́ dá mi lójú. bàbá mi ní dalẹ̀ ogun mo pa gidigidi lóòótọ́ ìpadà pa o. ẹ ti pa mọ́ lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti pa ń dáná. padà rí i tí máa rí i pa. kí ló fẹ́ ṣe fún mi. ẹ padà rí i mọ́ lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti pa gidigidi ń jọ́nà. ẹ bá ń gbé ọ̀pá. bàbá kí n tó tẹ̀síwájú lórí ìbéèrè mi mo fẹ́ padà síbi tẹ́ ẹ jí gbàgbé o ẹlẹ́ẹ̀jí bàbá gbé bàbá òsì bẹ́ẹ̀ wí lọ́nà pé gbọ́ àwọn ọmọ kékeré. ó tó lónìí ó ti tọ́mọ yín bá gbé máìkì tó gbé máìkì yín ṣẹ́ẹ̀bù ó tó lò ó náà fi yà á fún mi. àwa kúkú rà fún yín náà pé bàbá wọ́n máa gbé bá lọ. mo fi Ọlọ́run búra bàbá mi ló sọ mí dá lágbára lẹ́nu lérí ìbọn. ẹ jẹ́ bí tẹ́ bá dé rẹ̀ jẹ́ pé tó tẹ̀síwájú mi ò béèrè yín báwọn ṣé dandan ni kó jẹ́ wípé alágbára nìkan ló gbọ́dọ̀ lọ́wọ́ ọkọ ọdẹ pé mo lóògùn èmi náà tó ká tó pé kí n lo ọkọ ọdẹ. níbo ló ti lóògùn ọdẹ ló lóògùn àtàdáńṣe àtúnṣègùn ọdẹ bàbá tẹnìkan bá sọ pé olóògùn ẹni irọ́ ló pa o ògbólógbò ọdẹ ní ìyá babaláwo ẹ níyẹn ó ṣègùn bẹ́ẹ̀ni ẹ lọ wádìí lẹni tẹnìkan bá lóun ṣègùn ìparọ́ ni ọdẹ ni. bàbá ẹyẹ ń béèrè báyìí mo sọ lẹ́ẹ̀kan mo ní èmi náà tí mo wá jẹ́ bóyá bíi agbóhùnsáfẹ́fẹ́ tí ì ní nǹkan kan àfi paracetamol nìkan èmi náà lè bọ́ ọ́nú gbọ́ ọdẹ kí lọ́ọ́ rí pẹran. ẹ kẹ́kọ̀ọ́ náà. pé owó kọ́ mi lẹ́kọ̀ọ́ tí nǹkan rí. ẹ kẹ́kọ̀ọ́ náà. kódà ẹ jẹ́ ń ṣe báyìí bàbá gẹ́gẹ́ bí ọdẹ tó kájú ọdẹ yóò ní bóyá bí àwọn àǹfààní kan tí àwọn èèyàn lè jẹ lára yín bóyá bí ẹni tó bá ní ìpèníjà kan torí ẹ sọ mi wípé ẹ tó bá lóògùn òní lọ́nu gbọ́ ọdẹ ẹ̀yin náà sáà láwọn bóyá bí àǹfààní kan táwọn èèyàn lè jẹ lára yín tí Elédùmarè yóò dáa fún yín bóyá àwọn ìpèníjà kan táwọn èèyàn ń kojú tó yẹ pé ó wà níkàáwọ́ yín láti ṣẹ́gun rẹ̀ bàbá. kò sóòótọ́ mọ́. irọ́ ti pọ̀. ṣé ẹ rá wa ọdẹ là wa mi níṣẹ́ méjì o iṣẹ́ ìṣègùn mo fi ń jẹun ṣùgbọ́n bàbá ó lójú oògùn tẹ́lẹ̀ ṣe fún yàn àwọn èèyàn burú kì í ṣe oògùn wà ó ṣùọ tó sì dá yín lójú oògùn wà tí mo ń sọ bàbá ní akérèjẹmí ọlẹgbẹ pé òun bàbá mi ní ó kù báyìí oògùn wà o kì í ṣe pé ó ṣògùn ṣùgbọ́n olóòótọ́ dà ẹni tẹ́ni pé lágbájá wá gba kínní ọ̀tọ̀ nìkan tí yóò lọ fi ṣe. ibi tẹ́ ẹ sọ̀rọ̀ lọ sí. ẹ wo oògùn ọ̀wọ̀ lásán. bàbá ẹ sọ̀rọ̀ nípa oògùn ọ̀wọ̀ ẹ ló pín sí bí ọ̀nà bíi 6. ẹ̀nà àkọ́kọ́. oògùn ọ̀wọ̀ àkọ́kọ́ ẹ tẹ́ bá ń lọ lójú ọ̀nà tẹ́ bá dá yín dú wọn ní bí yín. ẹ lọ free. bẹ́ẹ̀ni. bóyá bí à ń pàdé ọlọ́pàá ní o à ń pàdé sójà o àwọn à ń pàdé olè o àwọn jàgídíjàgan kò sí. kò ní wọn ní dá yín wọn ní dí yín lọ́wọ́ só ti yé yín. èkejì oògùn ọ̀wọ̀ tún ni o kẹ́dúró báyìí kẹ́fẹ́ jáde ẹ sì ní lè jáde pé aburú ń bẹ ní ojú ọ̀nà ẹ ní lè jáde ẹ wíìkì
tó ti yé yín bá oògùn ọ̀wọ̀ ó pé oríṣi. ẹ tó bá sọ̀kan sí. ẹ̀kẹta tó ti yé yín mọ́ṣíìnì mi ló dùn kọ́kọ́rọ́ ló wà lẹ́nu látàárọ̀ tó ti yé yín. láìsí pé ẹdún òtí láìsí pé nìkan kan máa yín sọ. lágbára àwọn tó ní ayé. àwọn olè òsì nílé débẹ̀ pé. ẹ̀yin gbé òlé lọ́bẹ̀. bó ṣe rí un. ẹ nílé lọ́bẹ̀ Olódùmarè ni ó fi lé alọ́wọ́ bẹ̀ tí àwọn èèyàn ò já rí àwọn tá ń ṣe fún wa ní iyì nǹkan lọ jalè kan ṣe àbóyè yín báyìí ni wọ́n fi ń ṣe kì í ṣe pé kò sóògùn olúọdẹ mi ìbá rẹ̀ kábíyèsí rẹ̀ olóògùn èmi náà Olúwa nù. ẹ ṣe bàbá ó dà ẹ jẹ́ n tó padà sí bóyá bí inú gbòde bàbá bóyá kẹ́ bá ń sọ bóyá bí jẹ́ ti pàdé ẹranko kan rí tó kà yín láyà. mo àìmọye. ẹ bá sọ̀kan sí méjì mẹ́. ẹyọ kan ni mo lè sọ ọjọ́ kan a lọ nínú ẹ̀rùn a lọ fi tárítárí a lọ fi fín odò torí inú ẹ̀rùn yẹn a máa ń fi tárítárí fín odò òun lẹ́rẹ́ tí mo lè sọ pé ó kà ń láyà a wá ń da tarí sínú odò bí èrè ṣe jáde nù. èrè bẹ́ẹ̀ ni. I don't know àwọn ọmọ sọ pé tẹ́rẹ̀ bá lọ wẹ̀ lódò wípé bóyá bí òṣùmàrè àbí nǹkan sólóòtọ́ ni. irọ́ wọ́n ń parọ́ ó lákọ ó lábo òjòlá ó lákọ. èrè ọ̀tọ̀ òjòlá ọ̀tọ̀. òun ni ìyàwó ẹ̀ ọ̀ká ló sì bí gbogbo wọn. ọ̀ká ọmọ jù pẹ́ kúrú báyìí lọ. ó ní iye òní bíọ́n ẹ má parọ́ ẹ tó bá ń parọ́ pé òun ṣe irọ́ ló ń pa. ọ̀dà èrè wá jáde nínú odò. ó wá rọ jáde ní òkúta òun ń tarí yẹn ló gbé e jáde. wọ́n á wò ó ibi tí bẹ́ẹ̀ sì wá sí wa ó nẹsẹ̀ díẹ̀. kẹ́ ẹ tó sáré lọ bẹ̀ kẹ́ ẹ tó padà dé. àwa sáré lọ bá mo sáré lọ gbé ìbọn àwa náà mo yin ìkì mẹ́sàn-án kí n tó pa mọ́ èrè. bẹ́ẹ̀ ni ìrírú ẹ̀ ìkì mẹ́sàn-án mo yìn ṣùgbọ́n Ọlọ́run fún wa pa àmọ́ igi tó wó kéré tó kú. igi tó wó ó fagíya Ọlọ́run ṣàṣe kí ni ó fún wa pa òun lọ́jọ́ tí mo lè ní mo dààmú èkejì kò jọjọ́ tí mo lọ oko lẹ́gbẹ̀dì bì. ẹgbẹ̀dì tó sí wá ní. bẹ́ẹ̀ ni lẹ́gbẹ̀dì tí mo kan ẹbọra lójú ọ̀nà òun àmì àti ẹ̀ ò ní problem ṣùgbọ́n kò gbà kí n lọ mo sì padà wálé. kò jẹ́ kọjá. lẹ́gbẹ̀dì bì. ọ̀rọ̀ èkó bí ibi táwọn tó bá ṣe lọ mọ́. a máa padà nígbà tí ò fún mi láyè. ẹgbẹ́dọ́dọ́ ọdẹ ní kí ló dé tẹ̀ fi mo bá ẹgbẹ́ tọ́tọ́tọ́ já ní ìṣẹ̀tẹ̀ jalè kan lọ́dẹ. ẹ gbọ́rọ̀ ni wọ́n ní igúnnugún awo oríta ni àkàlàmọ̀gbò abara dẹ̀ǹdẹ̀ ó dín fáfọ̀rún mìlá lọ́jọ́ kìíní àná tí ń lọ òde tẹ́lẹ̀ òde tó ń lọ òní ṣe. ó padà ní ẹ fílẹ̀ sí tiẹ̀ òun gbọ́jọ́ nù ó gbọ́jọ́ lọ́wọ́ ó gbọ́jọ́ tiẹ̀ ni. lẹ́yìn ìgbà náà ẹ̀sùn tó pàdé ẹbọra kankan mọ́ ẹ jẹ́ n béèrè báyìí bàbá kí ni nǹkan tó ní í ṣe pẹ̀lú Ògún àti ọlọ́dẹ. bàbá mi nù ta ló lànà fọ ta ló lànà fáfá ta ló nà fún pásítọ̀ nígbà tí tìkọ̀ lọ́rùn ń bọ̀ wásìkò lé ayé ó mọ̀ ló ń la ẹ̀nà fún gbogbo gbárùn mọ́lẹ̀. Ògún lákà ayé o. bẹ́ẹ̀ ni ìbá rẹ̀ má jẹ́ ṣe ọrùn Ògún ni ó là fi ṣeré bàbá nù ṣé àáfàá ó lè jí lójú kan kó mọ̀ fi kálámù ẹ̀ kó mọ̀ fọ̀bẹ gbẹ ta ló ní ọ̀bẹ Ògún ni a lè fi ṣeré. ọ̀dà bàbá ẹ jẹ́ kí n tún béèrè mi báyìí Ògún àti ọdẹ ṣé ẹni tí ò bá wá bọ Ògún kò lè lọ sínú igbó ọdẹ lẹ́ ń sọ. ìran wa ní ṣọdẹ àbóyé yín àìmọye pásọ̀ tí ń wá sọ́dọ̀ wa mẹ́rin tá a bọ̀ gùn fún. pápáí tọ́ o. kì í sọ̀dàlẹ̀ lélẹ̀ ebi òun gbé kọ́rùn à ń bọ̀ gùn fún ọ ìran wa. ẹ̀dùnà ń bọ̀ kí ni pásítọ̀ náà tó ní í ṣe pẹ̀lú Ògún. ó dá ta ni bàbá wọn àti pásọ̀ àtàfà. olú ọdẹ bàbá wọn Ògún ni. tó túmọ̀ sí wípé gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ni
wọn gbọ́dọ̀ kọjá àyè wọn kọ́kọ́ rúlú ọdẹ àtàfà ni o àti pásítọ̀ ni o wọn gbọ́dọ̀ step wọn ò dọkọ dọdọ rú ọdẹ pé mo fẹ́ àìmọye àfà original tí. ẹ jẹ́ ìṣe báyìí bàbá ẹ jẹ́ ìsọ báyìí wípé ọjọ́ wo ni ẹ lọ sínú igbó ọdẹ tó yẹ pé wá pàdé ẹranko kan tó kàn yín láyà tó le fún yín tó nira fún yín láti kọjú ńjọ́ náà. ìdú Ọ̀ṣun yìí náà ni. ìdú ìdú ọdún ọ̀sùn tàwa yìí. bẹ́ẹ̀ ìdú Ọ̀ṣun yìí mo lọ olójo mo dáná lọ lóru mo yìnbọn sí ìgàlà. ìgàlà yẹn ó kọ́ọ̀sì dáadáa ó fara ti sà fún mi mo bá tẹná sí wèrè káà iná kò igi irú yẹn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ báyìí ìgàlà sì tọ́ iná mi bọ̀ mo ti sọ̀rọ̀ yín rẹ̀ ta o mo ní ìgàlà yìí sì ń tọ̀ mí bọ̀ mo ṣe yí sẹ́yìn irú yẹn nìyẹn ìgàlà bá kán irú yẹn o lọ́jọ́ tí mo bẹ̀rù ayé ìgàlà kan irú. mo fi àdá gé ìwo ẹ̀ ní níbi tó kú sí ó kú sára irú yẹn ni. ojú ọjọ́ tó kàn yín láyà jù dáadáa. òun gangan lẹ̀rú bà mí torí ètí làásìlẹ̀ ti gbà yẹn ẹ̀rú bà mí ìkẹ́ tí mo rí yìí tó tún wá tọ̀ mí bọ̀ àbọ̀ yẹ yín ògún ló mu tó ti yẹ yín ẹ ṣeun bàbá kìkì kan mo fi pa. ẹ ṣeun bàbá tó ẹkún òun látàárọ̀ bàbá olóyè Akínọlá Ìfẹ́dayọ̀ tí wọ́n jẹ́ akéwèjẹ gbogbo ọdẹ ti ìlú ìdú Ọ̀ṣun bàbá kẹpẹ pẹ̀lú ògbó lọ́wọ́ Ọlọ́run ẹ pẹ́ fún wa ògbó máa gbẹ̀yìn irúnmọ̀lẹ́ mọ̀ tó ti ń ṣe ẹ̀yin náà ní gbùrùgbùrù kẹ́ máa jíjọ́ ya ó àwọn ọmọ aráyè ò ní fẹ́ gba fún yín lóúnjẹ ẹ ní ṣe tì ẹ máa táyọ̀ máa dún ẹ ní tàǹtì bàbá ẹ ṣeun gidi gan o pẹ̀lú ògbó lọ́wọ́ Ọlọ́run á tún mọ lọ lónìí ọjọ́ míì láti mọ lọ kí àti tún mọ pàdé ara wa ẹ ṣeun gidi gan bẹ́ẹ̀ ṣe ń wò wá tẹ̀ sí ń gbọ́ wa o Sunday Èjìwùmí ọmọ iyebíye lórúkọ tèmi ẹ ṣeun. yóò mọ ṣàánú yín ni gbogbo bí tẹ́ bá ń lọ ẹ ní ṣìrìn o ẹ ní ṣìṣe adìyẹ ìyé kó yé dúdú ó ṣe wọ ọmọ ayáré kò ní ráàrin àṣírí yóò ní tú láì rẹ ṣe oríbẹ ṣe bẹ́ẹ̀. nọ́mbà mi ti wà lọ́yìn torí ọjọ́ ọdún mi lóṣù lọ́rùn. ọlọ́bù làkàyè dákun mọ́ ti fi lùgbò làkàyè mọ́ ti wá o làkàyè mọ́ ti wá o ogun mọ́ ṣe bá wájà làkàyè mọ́ ti wá lùgbò. ire mímọ̀ fún mi mímọ̀ ní ẹ bá mi ṣàdúrà kan ayé ò ní ìsọ gbogbo wa ní gàlá lójú ẹ ọdẹ. mo ní máa gbọ́ bàbá mi Olúọdẹ tìlú Ọ̀ṣun mo gbóhùn lẹ́nu mi mo pè làkàyè mọ́ ti wá o kòkó mọ́ ṣe bá wájà làkàyè mọ́ ti wá lúró. ẹ fílà tó bá lè dé mo ti sọ bá rẹ̀ ń bẹ́lẹ̀ ẹ ṣe mo dúpẹ́.